ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá kan ni wọ́n mà ti ránṣẹ́ tí wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ sí ọlọ́lá jùlọ olórí oko ìpínlẹ̀ Èkó gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú tí wọ́n tún ń pè ní Sanwó Èkó lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún tí wọ́n sì ń pa òwe pé àìṣe dáadáa ara ayé ni ló múni rántí ará ọ̀run o àti pé nígbà ayé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo tí ó jẹ́ alága gbogbo àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá olóògbé Olúwarótìmí Akérédolú ẹni tí gbogbo ayé mọ̀ sí Àkẹ́tì wọ́n ní ọ̀rọ̀ ò ní rí báyìí o ìgbésẹ̀ yóò ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ìpàdé pàjáwìrì yóò ti wáyé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ilẹ̀ Yorùbá wa ń bí ẹ̀ràn tí ó pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ lábúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà lábẹ́ ìlú ọ̀hún ìyún abúlé Àwòrò Ẹ̀ṣẹ́lẹ̀ àti Yáwọ́tà níbi táwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì tó ti ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Àwòrò Ẹ̀ṣẹ́lẹ̀ àti Yáwọ́tà tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n kó wọn gbé wọgbó lọ bó tiẹ̀ jẹ́ pé dàsìkò tá à ń ṣẹ́kùjọpọ̀ ròyìn yìí odidi àwọn olùkọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ inú wọn ti pa nípakúpa ìyẹn ìkan tó ń jẹ́ Joel Adéṣíyàn tó jẹ́ pé lọ́jọ́ tí wọ́n ya wọ iléèwé náà ni wọ́n fìbọn pa òun sílẹ̀ àti alàgbà Michael Oyèdòkun tó jẹ́ pé nígbà tí wọ́n kó wọn wọnú igbó inú wọn dùnbù tiẹ̀ bí ìgbà tí èèyàn bá ń dùnbù màálù tàbí ẹran àgbò tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ó di ariwo ńlá àti àti ohun dàsìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn tí ẹ̀ ń wò tẹ́ ń gbọ́ yìí àwọn agbófinró àti ìjọba wọn ti rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ táwọn ajínigbé náà tán jí kó wọgbó lọ lábúlé Àwòrò Ẹ̀ṣẹ́lẹ̀ àti abúlé Yáwọ́tà tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣá o ìpínlẹ̀ mẹ́fà inú wà lábẹ́ ilẹ̀ Yorùbá èyí tí àwọn gómìnà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń darí ẹ̀ ìyẹn ìpínlẹ̀ Èkó ìpínlẹ̀ Ògùn ìpínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ Oǹdó ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Èkìtì tó sì jẹ́ pé ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí alága àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ìpínlẹ̀ ọ̀hún òun náà ni gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú lẹ́yìn ikú Akérédolú nígbà ayé Akérédolú ó ní alága àwọn gómìnà ilẹ̀ Yorùbá ṣùgbọ́n nígbà tó kú ni wọ́n fi Sanwó-Olú náà fi ṣe alága ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ sí Sanwó-Olú ni pé lẹ́yìn ọ̀sẹ̀ bíi méjì tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ó jẹ́ kàyéfì pé gẹ́gẹ́ bí alága àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọn ti pè ìpàdé pàjáwìrì lórí ìṣẹ̀lẹ̀ yìí tàbí ṣàbẹ̀wò sí gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ yìí ilé ìlú sì ń kó àwọn èèyàn lóminú pé kálá Akérédolú wà láyé wọn yóò ti sáré ṣe ìpàdé pàjáwìrì lórí ọ̀rọ̀ yìí láti mọ nǹkan tí wọn yóò ṣe lórí ìmọ̀ tó wọlé Yorùbá tó sì jẹ́ pé ilé ìlú jẹ́ kí àwọn èèyàn ká máa sọ̀pọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú.